bàbá mi Olúṣẹ́gun ẹ ṣé kú gbogbo ìgbà mi ẹ kú ojoojúmọ́ ọmọ ẹgbẹ́ níyì ẹ jẹ́ wọnú bàlá àwọn bàbá tẹ̀yìn lọ ọba mọ̀dé níyàn o ọmọ kúrú wá o ọmọ tá a gbàtà ọmọlẹ́kọ̀ọ́ lẹ́rù ẹni mọ̀ ọba ní fún ọba nínú ilé àwọn bàbá tẹ̀yìn ọmọ ọba mọ̀dé o ẹ̀gbá tún níyàn ọmọ alákẹ́kọ̀ọ́ bí o owó tó ṣe ọtí nẹ́tọ̀ o. ọba márùn ní jẹ́ lóde ẹgbẹ́ gbogbo ní dájú yé mi yékéyéké olúbàlà ọba ní gbàgbọ́lá ọba ní ọ̀ṣinlẹ̀ ọba ní olówó dúdú ọba ní alákẹ́ ẹgbẹ́ kó sí ìbẹ̀lẹ̀ aláfíà ara ọba níṣẹ́ bàbá mi Olúṣẹ́gun ọmọọba ní Olúṣẹ́gun tẹ̀rí ìyẹn ọmọọba ní bàbá mi ẹ ṣé kú gbogbo gbà ní ẹ ṣé mo dúpẹ́ bàbá.